Ẹ káàárọ̀, a kú ojúmọ́. Mo kí wa káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun. Lónìí ọjọ́ Ajé, orí wa kò ní kọre, ìṣẹ̀dá wa kò ní gbàbọ̀dè, à á dàgbà, à á dògbò, à á rí tajé jẹ. Ọmọ aráyé ò ní rí wa kí wọ́n bú sẹ́kún. Wọn ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ láṣẹ Edumare. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí ayọ̀ àti àlàáfíà ni a máa fi lò ó já. Aláàánú wa á wá wa rí, ọ̀nà á là pèrègèdè fún wa. Gbogbo àdáwọ́lé wa á wá yọrí sí rere. Àwọn òṣìṣẹ́ ìjọba wọ́n máa rí tajé ṣe. Àwọn oníṣẹ́ ọwọ́ wọ́n máa rọ́nà gbégbà láṣẹ Edumare. Wàyí o, nínú gbogbo ohun tí a bá wá ń ṣe, ẹ jẹ́ ká máa fi ẹ̀sọ́ sí, nítorí pé ẹ̀sọ́ báyìí òun ni a máa fi ń lo ilé ayé. Ìwà ìpẹ̀lẹ́ ládẹ̀ lè lò láti gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú gbogbo ara wa. Ẹ ṣé tí ní tòótọ́, Àríkẹ́ ni mí. Ẹ jẹ́ ká ní ọ̀sẹ̀ rere. Ó dàbọ̀.